Olúkìrà onímú pẹrẹsẹ pẹrẹsẹ pẹrẹsẹ. Orin èkejì. Tẹ̀lé mi ká jọ, tẹ̀lé mi ká jọ lọ, tẹ̀lé mi ká jọ lọ, tẹ̀lé mi ká jọ lọ. Olúkìrà o, tẹ̀lé mi ká jọ lọ. Àwo Abẹ́dẹ́dẹ́, tẹ̀lé mi ká jọ lọ. Wọ́n ti jọ ń lọ o, tẹ̀lé mi ká jọ lọ. Ẹ káàbọ̀ sí ètò Ìfẹ́ Létí Kò Bọ́rí. Orúkọ mi náà ni Ìyá Ìjídé. Bẹ́ẹ̀ ti ṣe mọ̀ pé Àjọkẹ́ ló fi lé mi lọ́wọ́ pé kí n máa sọ ìtàn yìí nítorí pé nígbà ìwáṣẹ̀ náà làwọn bàbá ńlá bàbá wa ni wọ́n fi àwọn ìwòye ayé yìí gẹ́gẹ́ bí Olódùmarè ṣe fún wọn. Ẹ má gbàgbé o, Èṣù is not Satan. Bí a ṣe ń tẹ̀síwájú, ẹ jẹ́ kí a máa bá ìtàn náà bọ̀. Ẹ má jẹ́ àbá lọ nítorí pé ẹni tó bá bá lọ òun náà ni ó bá kú. A ti rí bí àwọn ẹja ṣáwá òjìjí àrọ̀ bí wọ́n ṣe bẹ̀rẹ̀ sí ní fi Olúkìrà ṣe yẹ̀yẹ́ ní apá kìíní. Apá kejì, Olúkìrà ó pàdé Olúwa Abẹ́dẹ́. Nígbà tí wọ́n ti wá jọ ń lọ gẹ́gẹ́ bá a ṣe kọ́ nínú orin, wọ́n máa jọ ń lọ. Ẹ mọ̀ wípé Olúkìrà ti kẹ́jọ́ ti rò ní apá kejì fún Olúwa Abẹ́dẹ́. Apá kẹta ni Olúwa Abẹ́dẹ́ wá da Ifá. Àtó da Ifá, ìjògbè ni ó yọ sí. Náà ní ẹsẹ̀ Ifá náà tó fi wá gbogbo ohun tí wọ́n nílò láti ṣe. Wọ́n sọ pé ẹbọ òun náà lọ̀rọ̀ rẹ̀ gbà. Ẹbọ ni Olúwa Abẹ́dẹ́ bá ṣe ìlú ẹbọ, ló bá pé ìlú ẹbọ, ló bá gbé ìgbà, ló bá gbé gbogbo àwọn ohun tí wọ́n nílò láti fi ṣe ètò ẹbọ náà. Ẹ máa bẹ̀rẹ̀ lọ́wọ́ mi o, nítorí pé ṣe mọ̀ pé ọmọ ẹ̀kọ́ Ifá lè mi. Ní ìgbà tí Olúwa Abẹ́dẹ́ wá ṣe gbogbo ètò ẹbọ náà ni Olúkìrà bá gbé ẹbọ lọ sí oríta mẹ́rin. Ní ìgbà tí ó débẹ̀, ní ibi tí ayé àti ọ̀run ti pàdé, ní ìgbà tó débẹ̀ kí ló ṣẹlẹ̀ ni ó bá gbẹ́bọ sílẹ̀. Ní ìgbónúgbó bá dé ló bá gbé ẹbọ, làkàlàmàgò bá dé gbogbo wọn bẹ̀rẹ̀ sí ní gbèlú ẹbọ. Ní bó ṣe ṣẹlẹ̀ gbìrìrì, gbogbo ẹ̀ bá pò fírí, lẹ̀bọ bá fín, lẹ̀bọ bá gbà. Inú Olúkìrà ti dùn torí gbogbo nǹkan tó Olúwa Abẹ́dẹ́ sọ fún ló ṣe. Wípé tó bá ti rí yóò rí bá yóò rí bá yóò rí bá. Nígbà tó ṣẹlẹ̀ kí ló wá dé ní Ìṣọ̀lá ló bá yọ sí gìjì. Ìṣọ̀lá ló bá mú idà dání, ló bá ń wò bí ṣe bí Ìṣọ̀lá ló bá gbé idà sókè. Bó ṣe gbé idà sókè, kí ló ṣẹlẹ̀? Ẹ pàdé mi ní apá kẹrin nítorí pé ìtàn yìí ó ṣe kí ni ní ṣe pẹ̀lú gbogbo wa. Ẹ má gbàgbé o, Ìṣọ̀lá ìlú is not Satan. Èṣù is not Satan. Ẹ sọ fún wọn kó máa mọ̀. Èṣù is not Satan. Every day of our life we know Èṣù is not Satan. Come on, stop saying Èṣù is equal to Satan. No. Èṣù is not Satan. Tèmi tí ń tòótọ́, Ìyá Èjídé.